ẹ̀yin èèyàn wa fídíò tí a fẹ́ play fún yín báyìí òun ni fídíò Lateef Adedimeji àti ìyàwó rẹ̀, àwọn short clips tí wọ́n fi ń panilẹ́rìn, àwọn funny video Lateef Adedimeji òun ni a fẹ́ wò báyìí. Ó ti yá. ẹ̀yàn mi nílé lọ́kọ̀ lájò lẹ́yìn odi tí yín ò ní ta kùtìkùtì òní bá yín sápá tó ń go viral yìí sápá tó ń go global yìí kò ní dọ́dún ẹ̀ my brother kò ní dọ́dún ẹ̀ my sister ó tọjọ́ mẹ́ta rí lẹ́ẹ̀kọ́ ẹgbà mo kọ́kọ́ la yín nìyẹn ẹgbà mo tún fún yín kìsì nìyẹn ẹ máa bilẹ̀ ẹ máa tó sọ̀rọ̀ mi yín kọ́ ṣẹlẹ̀ sí mi ẹ̀yin èèyàn mi mo dúpẹ́ fẹ́lẹ́ dùwà bó ṣe gbà wọlé sí mi lára ẹni ò mọ̀ àwọn ọpẹ́ ní gbogbo nǹkan ẹ tẹ̀lé mi lọ nú èmi náà kéde tọrọ ohun tẹ́ fẹ́ ká tó lọ síbi tá à ń lọ yìí ẹ jẹ́ à lọ. Obìrìkìtì o ayé yín ayédòbírípò ẹ wò wá ènìyàn adarí oorun alágbèrè ojú adúpẹ́ fọlọ́hún jámi lọ́lẹ̀ ẹ wo ibi tó bá wọlé sí mi lára àwọn ọmọ ti mú eléyìí ó ti lọ ṣó tún jẹ́ kí nǹkan báyìí tún wọlé sí mi lára mo dẹ̀ ti wà ní menopause o mo ti wà ní menopause mi mo bẹ́ẹ̀ tó ní menopause mo tún ṣe ń jáde o irú nǹkan tí mo jáde yìí àmọ́ kò ń dé bá ní ká bínú sọ̀rọ̀ mi yẹn ni kò ń dé bá ní ká bínú ọmọ àgbà bẹ́ẹ̀ ni so gbogbo ẹ̀yin èèyàn bẹ̀rẹ̀ sí í dáwọ́ sí i wọ́n ní pampers ń sìn yẹn ló lẹ́gbẹ̀ẹ́ pampers lọ́dọ̀ yìí mo rẹ́rìn mo kẹ́ nítorí àsìkò tó ní ẹgbẹ́ mi pìtìpìtì wà everywhere bí pìtìpìtì eléyìí ṣe bá mi mo dẹ̀ sọ fún Kàmọ́rù pé ẹlẹ́dẹ̀ ni mi má kàn ní mi Kàmọ́rù tó bá ti kàn mí mi wọ́n mi tára mi wọ́n kù sí. làwọn mi ni bàtà ké ló tún fẹ́ praise worship ya tẹ́wọ́ ẹ̀ all right ẹ jẹ́ ká lọ nú ẹ̀mí fún ìtí afẹ́ bẹ̀rẹ̀ kí Olúwa kó rọ̀ wá ṣe kí Olúwa kó tẹ̀lé wa lọ kí ọ̀rọ̀ wa kó já sọpẹ́ bí owó ẹ̀ sókè kò tọrọ ohun tó fẹ́ kò lè tẹ̀lé mi nínú ẹ̀mí bí mo ṣe ń bá lọ yìí. All right, let's go. Casablanca mo wọ sọ̀rọ̀. I am looking fresh and classy. Àmìrí ni mo wọ̀ sétí. Kí àṣírí mi kò má tú. Káṣírí mi kò má tú. Ibi tí mo lọ gangan nìyẹn. Àṣírí àkọ́kọ́ ni tí lójú ewé gbàgbé mo ṣe sọ fún ẹ. Gbàgbé ó yẹ kí lóore tó tẹ́wọ́ mi kó fi jẹ́ bọ́. Ṣé ká bá yín bu drink yín sínú? Ẹ yá ẹ fi drink mi sí. Eléyìí la máa bá lọ lẹ́yìn. Ọ̀ndà. Ẹ má bínú pa gbàgbé kọ́ọ̀pù yín sílé. Ìbàjẹ́ ló kó ara yín tó dúró. Ara owó iṣẹ́ ìlú lọ sí yẹn. Ó lè gbọ́wọ́ pé gbàgbé mo ṣe sọ fún ẹ. Nítorí gbélé tẹ́ bá ti rí pé mo wá sínú mọ́tò gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú mi ló jẹ́ ká kó dání. Nítorí kọ́ọ̀pù. Òun ló jẹ́ ká kó dání. Ó máa jẹ́ kí mo ṣọ́nà pẹ̀lú nǹkan tó ṣe yìí. Nítorí kọ́ọ̀pù báyìí. Kọ́ọ̀pù yẹn ní ohun tó ṣe láyé mi. Kọ́ọ̀pù ní kọ́ọ̀pù tẹ́ ìgbàgbé yẹn ní ohun tó ṣe láyé mi Mobimpe. Ẹ má pè mí Mobimpe. Kí ni ẹ? Mobimpe. Wọ́n kí ló wọ́n Mobimpe. Ọmọ mọ́. Kọ́sùmíà ni o. Bẹ̀rẹ̀ máa ìdíyà. Mobimpe. Fi mí lẹ̀. Bá láì. Mo láì nìyẹn. Ẹlẹ́dàá wá sí. Wọ́n yá já mi sí. Ẹ̀yin èèyàn mi nílé lọ́kọ̀ọ́.